ta fi ń ṣàwòdò rí mẹ́. Ó wọ̀ kò wọ̀ lọ́nà sófin tajà alẹ́. Adìẹ pọ̀ ọ̀hún mi là. Bàbá ní tó bá ń ṣàgbọ́ kò máa ṣàdó. Ó dẹ̀ pa ó wọlé bíi ti Pablo. Ṣé kó mọ̀ pọ̀ mọ̀ bọ̀ yìí tó bá stay connect? Òun ló máa kọ̀lẹ́. Nítorí pé Federal tó bá náwó sójú. Òun ló máa pawó wọlé. Kọ́fílẹ̀ fọmọ tó sàbí. Ó máa ṣe ló máa panic. Ókàrè, ó yá, gbélẹ̀. Túnlẹ̀jọ́, if your skin no full, no go body. Ó mà ṣe ló ń gbẹ̀ṣà. Ṣọ́jọ́ Federal wa kéré ni. Àgbẹ̀ tí wọn kì í ṣe gbàkúbè. AGBW làwọn bá tó set àwọn finest. Shutting go. Mamẹ́. Ẹ wá jẹ Federal, ẹ fi tẹ́ni ilẹ̀kẹ̀ gbẹjọ́bò. Nítorí pé olóṣèlú ni pàrọ̀. Police officer ló ní patrol. Àwọn owó tún ní AGBW. Honey Glow Beauty World. They bring out the beauty in you. With their whitening shower bath, whitening moisturizer body cream, and their facial cleanser. You can also order for your kids. Nítorí Honey Glow Beauty World lónìí kàlá kan. Tó máa exfoliate dead skin yín lẹ́ẹ̀méje. They are the jungle mafia. Wọ́n máa ṣe wash kelebe. Àwọn àjẹ Federal. Igbákejì general mafia. Ìyẹn ní pé ìjà wá ìjà ò sí. Always guide you.